Praise the Lord. Praise the living Jesus. Mo dupe lowo Olorun. Okay, sorry. Oruko mi ni Mrs. Dina lati Pangrove nilu Eko. So mo dupe lowo Olorun pe o se ogun to Olorun ba mi se ni October 9 ni 2014. Wa mo pe omo mi ko jade. Bo de se jade ni la ba ri mo. La ba wa ta sha ri. So sha wa ya sha nigba to October pari ni mo wa wa si odo awon baba wa. So gba ta sha pray fun wa. Won wa ni pe ka wo inu osoru 21 days. Anu nikan ni ka ma bere fun pe ko le gbe jade nibi to wa. Sugbon mo dupe mo fi oko fọlọrun pe ojo ti a pari isoru yi lọbọ mi wale to lọ baba be ni bi ise to mo dupe lọwọ Olorun mi foju suku omo elekeji ni pe igba ti a se open heaven ti on the 10th of January mo wa pada se lole igba to wa dojo keje ojo Sunday yen mo kan ni kin lo segbe oja kan wa legbe ile wa kin de ma lo ba mi ti e ti ran kankan mi sa mo sa mo ko bara mi nle ni awon to wa nbe gan wa so surprise pe a ki lo de ko so mi nbe ko si nylon to yo slippers mi but won sa ni lati gbe mi ri to je pe owo ya ti ese mejeji o ro seyin to je pe mi ti e le lift e mo sugbon mo wa fi ogo fọlọrun pe lati October 11 yen mo dupe pe leni mo le fi ese mi rin mo fi apa mi sise ko si nkankan to se mi bi satan se fe kuro ko ri nitori ide mo fi wa dupe lowo Olorun pe Oluwa seun nitori ide ye ba mi pe Jesu se 21 Jesu se 21 times later also be amen e ko ato fun Jesu laye won amen. Our mom is appreciating God for what God did for her last year, October 9, that one of the child got missing. And they came after the month ended, they came to our father in the Lord, and our father gave them an instruction to carry out. And it was the last day of that instruction. The child came home by himself, and nothing was wrong with the child. And secondly, I thank God that on January 11, he fell at the marketplace, and both legs were almost gone, the hands were gone, but today God restored the hand and the legs, and she's here sharing her testimony. Praise the Lord. Praise the Lord. Ni yegbe ade power line agege aburo mi kon salaisi lati France. Wọ́n gbókò ẹ̀wà lé ní 17th and lọ́kàn láti sìnkú ẹ̀ ní 17th and 18th. Wọ́n ní lọ́kàn láti travel ní on the 16th lọ sílé fún burial rẹ̀. Bẹ̀ẹ̀ tọkàn mi ṣáà ń ṣe bákan-bákan. Mo ní òkè tó bá di Friday 17th màá máa lọ dípò 16th tí mo ní lọ́kàn. Mọ́júmọ́ Friday yẹn lárábìnrin mi bẹ̀rẹ̀ sí yàgbẹ́. Arábìnrin yìí yàgbẹ́ débi wípé nígbà tí lẹ́ mọ́ kò sí agbára kò sí okun kankan fún mọ́. Mo wá ń rò wípé Olúwa ó máa ṣe é. Ṣé tí n bá travel ta ló fẹ́ máa ṣe gbogbo wàhálà à ń kó gbẹ́ à ń kó tọ̀ ilé báyìí. Ìgbà tó di bí aago 7:00 sí 8:00 à ń gbìyànjú láti pe bàbá. Mo gbé Olúwa ga nínú ayé bàbá wa Matthew ọmọ kẹ́hìndé ọmọlẹ́wà. Nígbà tí a gẹ́ẹ̀tì wọn àwọn ni wọn pe nọmba wa wọn sì ṣe prayer fún arábìnrin mi fún bíi between 30 and 35 minutes ni wọn fi ṣe prayer fún wọn ni ká máa sọ pé Jésù ò ṣe àwa náà bẹ̀rẹ̀ sí sọ pé Jésù ò ṣe. Nígbà tá à ń ṣe Jésù ò ṣe yìí ibẹ̀ ni arábìnrin mi ti bẹ̀rẹ̀ sí gain strength ẹ̀ tókun ẹ̀ tí ń gbé le tí ohun rẹ̀ tí ń gbé ń gòkè tó ń fi ṣe Jésù ò ṣe. After that ó sùn ìgbà tó jí ló bá bẹ̀rẹ̀ sí bí ó bí ebi débi wípé ilẹ̀kùn mo wò wípé ńbo ni ebi ń gbé ń jáde bó bá láti yanu ó kàn ń tú jáde. Lẹ́yìn èyí a ò gbọ́ nǹkan kan mọ́ ara rẹ̀ sì yá ó ti padà lọ síbi iṣẹ́ rẹ̀ lánàá. Praise the Lord. Amen. That is appreciating God that he lost a brother that he helped traveled on the 16th last month home, but something held him down not to travel, unknowing that
that something that was about to happen to the wife. On the night of the 16th, 17th, the wife started to purge to this saying that she couldn't regain any strength again. They got her father online, and her father prayed with them, and her mother gained strength. After she awoken, she vomited to the extent that they couldn't discover where this vomiting was coming from. But after this, our mother regained her strength, and today she's at her working place. Praise the Lord. Praise the living Jesus. Oruko mi Esther Oladele lati Sangwota. Mo dupe lowo Olorun, Olorun alagbara, Olorun alaanu, Olorun baba omolewa. Looto oto ni jo ti mo nlo but ma nwa si pade daada. So on to sele ni wo pe ni bi osu to koja March yen, ikanu awon arakunrin wa ninu Oluwa o shalaisi. So o last dent ni. So o de je ni to sumo mi. So leyin yen o wa dabi pe leyin gba ta sin tan satani wa gbogun o wa dabi eni pe ngba ti won ti se aseyori lori arakunrin yen mi ti e mo pe ota mi lo tun kan won gbogun yen ninu idile mi to je wu pe mo ri satani ri iku gangan mo ri bayi tori all this guy bi angeli mole lo wa so funfun lo duro so mo gba adura awon eniyan olorun na gba adura pelu mi leyin koko bere lori akobi mi ati oko re pe ko ta mi fi oju sunkun sugbon ogun yen se lori temi mu ri pe ododu e mo sa wa si bi bayi sa mo ni omo mi lo so ni mommy e lo si e try lati ri babo melewa mo do mo wa mo try sugbon mi o le ri won lojo yen mo wa ri kanu awon arakunrin mo tun kun le si waju mo no oluwa ibi yo emi ki yo ku iku kan bi ko se yiye ni gbogbo ibi ti satani de pinu lori ebi mi loruko jesu ko pada sori won ni gbodo mi o gbodo ri ibi mo sa dupe lowo olorun pe olorun o se ogun na fun mi po si na o fo o da ibi pada sori oni bi di eyi ni mi ti e fe wo mo duro ti be yen bo te mi o so fun mi pe o je jade ko jeri ko le ba ri mi igba mo se jade. Praise the Lord. Seyin no ni jade ba e ke le ri mi igba loruko Jesu a o rire igba loni. Our mom is appreciating God that the storm of death in our family, that God what calmed it, and the coffin were broken, and the grave were also covered. That death, the situation of death looming in our family, that God silenced them. Loruko Jesu, you quiet ojo ko ni yale re o. Emi ni Mrs. Oye ni ran lati Jakonde Estate. Idi ti mo fi jade wa ni wi pe ki aba le mo ba se mama dupe lowo Olorun tori pe ogun la lo se lori orilede yi o se pe amu mi lo sinu iran kan mo ri wi pe won mo odi kan yi gbogbi awon eyan ti Olorun wu lati dasi won mo odi kan yi won ka bi mo se jade ninu odi yen omo wa ri okunrin kan lo ba ni kin ka lo mo wa tele o wa bi a se jade kuro ninu odi yen a wa ri gbogbo awon eyan to ti ku tan ti yan ti won ti gan bayi gbogbo ile ti wo laarin lati bi to mother ni yana paja. So mo wa bere pe ejo sir kini itumo gbogbo awon oku to ku ta lo pa won o na won kan to ye ko sele ni asiko idi mo wa na wa ta wa wa ni inu odi a se ti a wa gbo pe nkan kan sele se bi fesi de fele fele ilo di market wa oni toro ohun mo bohun se npa awon tohun mo la se gbo. So e je ka ni lokan yi pe Olorun se ohun la gege bi awon baba wa ti so ati bi awon mama wa ti so lowuro yi ka fi okan pe ka fi han fun Olorun. Olorun ko bo e de pate folon to se ninu aye wa ni Nigeria. Amen. So se wo lore sha mo ni so se olore as it on you good. Our mommy is appreciating God. Our mom is appreciating God and also confirming what our mother said this morning, that we need to have an appreciative heart. That what the devil wants to do in Nigeria, that God showed her that he saw a particular set of people in a particular city camped with just a mere fence. It's not a strong fence, but they are camped today saying that nothing happened to them. By the time he was taken out of this city, and he found out that the whole state around that area has been demolished, people have been burned to ashes, and a lot of things has happened. And he was now inquiring for the person showing her around that what has
this got to do with me? And I told her that this what ought to have happened during the polls, that during the election, but he, the Lord, has what? Has calmed them down. Loruko Jesu ngo aye re Oluwayo pa lenu mo loni. Amen. Praise the name of the Lord. Emu ni Olorun logo tori mo oruko mi ni Olorun tosi. Ni igba ti won ni ise t'Olorun gbe fun awon obirin ni kon ma gbadura ki alaafia ijoba lorilede yi. Na ma so mo ni ti wahala yi ba de tobirin lo ma poju ko obirin to fa omo mi le lo fe fa ko to gbe eru bo lo fe sa lo. So mo ni lokan ma nfi ye gbadu Oluwa ma ye ki wahala sele. Sugbon Olorun fe si bi pe oun gbo adura yen. Lojo yen election bo si ojo to mo kan bo sibe yen mo duwe pe Olorun gba ko soku je ki kabamo wi pe omu wa lara won ti o n gbadura fun isire ru ile ide toro Olorun se Olorun yi iku ko ni ona gbogbo o fi han gbangba bayi pe o n yi iku yen ko so lara won ti o n gbore si Olorun se fun yo mo ni lara won to n gbe ton se fun elomi a to ba ti se tan ko ni mo lati dupe emi e o je ki n gbadun pe mo wa yin Olorun logo pe o gba mi ninu wahala ko je ki wahala o de ba mi. Praise the Lord. Amen. Our mom is also confirming and appreciating God that by praying for Nigeria, that God averted death over her and God did not allow us to mourn over her. And I know God have done much for us. Then to know about my Oluwa se lore mo fe kodi de ka jo korin pe eni Oluwa se lore o ko na wa soke o se mi o se mi o mo dupe lowo Jesu Olugbala. Hallelujah. Awa dupe eniyan lo kole alaja mefa to jade laye. Mo dupe lowo Jesu Olugbala. 21 Jesu se en la fe ke bayi ejo eja ke dada. We want to shout thank you Jesus 21 times and I want to tell you for the wonders God have done in our lives. Fun eni to ke Jesu se en tolo ma de ya lenu laaro yi na. And whoever that shout this thank you Jesus, God is going to surprise you this morning. Because today's service is a deliverance service. Tori ko jo ni jo I see to sile. Because it will move in your life. Tori yo rin ninu aye re. To appreciate him for he that can do all things. En dupe lowo le to le so un gbogbo. Let your 21 thank you Jesus roar. Ki Jesu se mekol lelogun ko ko ta ke ai so se lada Jesu se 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 Alagbara lala mo wa jubare Alagbara lala mo wa jubare. Let's sing song three times this morning. Please, for the one that will rot his hand in our midst this morning. For any tune, no agbara re, yanu re, lanu wa lori. Eh, itori ko la agbara lori alagbara. Because the one powerful than the powerful one. Olo ma yi okuta iboju kuro. He says going to roll away that stone from the sepulchre. Eni la fe ke pe o se, tori ko ti bere se lowo lowo bayi. We should appreciate that because he has started. Alagbara lala. O wa jubare. Yeah. Oh, Ajuba. Jesus mi o, alagbara nla. Oh, Ajuba re. Oh, Ajuba baba mi, alagbara nla. Alagbara nla.
ase ala baba ala para na o ajubare e ala para na o ajubare moni mo ajuba baba mi ala o loke gbogbo ni ago so be ala para na o ti soro o ajuba re alagbara nla o ajuba re eni to le seun gbogbo eni to le to lagbara baba atarere kari aye o ajuba baba mi alagbara nla alagbara se oloba laaro yi asopo se eni ti o fagi kedari ohun le ba loni iya eni to ke gbogbo oko si meji to fi keke ogun jona asopo se lori ede Nigeria asopo se lori awon eri yi asopo se lori eni kankan wa asopo se lori osu kerin yi asopo se losu ajinde yi Olorun to tu asiri Olorun to mu wa lo si ipinle Olorun to tun aye wa se asopo se Olorun gba ope wa laaro ye mimi mo ohun ni to ti setan lati se ohun won ni to ti setan to ti pinu lati se nipa agbara jinde ninu aye eni kankan Olorun jo sele this morning oh God that thing you have determined to do in our life that recipe that you have said it will part away that stone that had been thrown against our destiny that say you will remove this morning by power and the resurrection power this morning let it come to pass in the name of Jesus because you are here your deliverance shall be settled today you shall be delivered today you shall be delivered I say today you shall be delivered today we shall be delivered in the name of Jesus every no-go area of destiny everything that has brought fruit that are yet to manifest by the reason of anointing that will be available here this morning every door that had been shut resurrection power shall open there today we will sing a new song today life shall be liberated today the joy of salvation shall move today salvation shall be lived father we thank you through your oracle today the power of Elijah double portion of Elisha power of Joshua double portion of apostle Ayodele Babalola double portion of our fathers in the Lord let it be released in his life today in the name of Jesus voice shall set us free voice shall set us free I say voice shall set us free we thank you because it is settled thank you because power will change hands in Jesus name we are praying amen amen and amen in Jesus name Let's sit down in the presence of the Lord. We shall be listening to the wonderful twin sister for their today's ministration. The Lord bless us in Jesus' name. Praise the Lord. Praise the Lord. The Bible said, upon Mount Zion there shall be deliverance, and the house of Jacob shall possess their possession. Because we've stepped on this mountain this morning, I pray our bondage has been broken in the name of Jesus. And three Oshu, you to Joshua Jinde, Mokbadura, Ubeidiaye, Oti Jaloruko Jesu. Idemi ti ja loni momo Idemi ti ja loni momo Mori na kore mo wa ba
Jesu pade o oba iyanu l'olorun alagbara idemi ti ja loni yi mo mo o daju o ja o idemi ti ja loni mo mo patapata idemi ti ja loni mo mo iwo nko orin opore mo wa ba Jesu pade o oba iyanu l'olorun alagbara idemi ja Ore mo wa ba Jesu pade o Oba iyanu ni Oba iyanu l'Olorun alagbara Oja idemi ja loni mo mo odaju Oba iyanu ni Oba iyanu l'Olorun alagbara
Amen. We shall be listening to the prophetic choir for that today's ministration. Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. We are here this morning to appreciate the name of the Lord for what he has been doing on this mountain, for all what he has been doing in our lives. Fun we se agbara e to tin se ninu aye wa lori oke yi ati fun ide wa to si ja ni owuro yi lati bere ti lati igba ti ati bere ipade yi oba to si mu ipade yi duro a fe ki oluwa oruko olorun ga ni owuro yi nitori pe dai si re ninu ijoy ati ninu aye wa ninu idile lori laide yi ko le si wa rara a fe ni olorun fun ore re fun ife re fun iwalaye re fun agbara re fun gbogbo ore eyi to ti se fun wa. Up on our feet. We want to worship the King of Kings together. We want to praise his holy name because it is by him that we are alive today. Nipe orilede iti e wa laye o wa laye ti o ti di desolate place leni, it is by the grace of God. I want you to open your heart unto the Lord as we worship the living God, the Alpha and Omega, the beginning and the end, the first and the last, the owner of the Creator, the one that created everything, the one that created Nigeria. Ohun lo ni Nigeria, ohun lo tejo si orilede yi, ohun ni ipile ti a duro le lori Nigeria. We want to worship him from the depths of our heart this morning. Oh, worship the King. I shield and
quality worship for all that he has been doing in our lives, in our family. It is by his grace that we are sisters. Jesus.
place, mighty God, His presence, you are awesome in His place, our Father, you are worthy of the prophetic choir for their ministration. And also the wonderful two sisters. We really appreciate them. They've already shown the way concerning what we ought to do this morning. For instance, the first hymn taken by the prophetic choir is taken from a particular passage of scripture, and especially this book of Psalms, Psalm 104, verse 1. Which says, so we pay. Bless the Lord. Oh Lord my God, you are very great. You are clothed with honor and majesty. Said, bless the Lord, oh my soul. Oh Lord my God, you are very great. You are clothed with honor and majesty. Oluwa Olorun mi iwo to bi jojo ola ati ola nla ni iwo wo ni aso. That is the passage of scripture where they really compose that song, that is hymn 76 from our CAC gospel hymn book. Lati nu ese orin David yi ni won ti se agbekale orin 76 ninu iwo orin wa. Which is, so we pay. Oh Lord my God, thou art very great. Oh worship the King, all glorious above. Oh grateful sing His power and His love. Our shield and defender, the Ancient of Days, pavilion in splendor and guarded with praise. That is hymn 76. Iwe orin 76 ninu iwe orin wa. E wo le foba ologoju lo. E korin pa ati ife re. Alaabo wa ati eni igbani. O n gbe nu ogo eleru niyin. Amen. Amen. That psalmist says, Olorin David wi pe, O Lord my God, thou art very great. Oluwa Olorun mi iwo tobi jojo. Um,
as children of God. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. The Bible says. Bíbélì wípé. He is worthy of our praises. Ó yẹ láti gba ìyìn wa. The unbelievers are used to complaining. Àwọn aláìgbàgbọ́ wọn máa kùn ní gbogbo ìgbà. Majority of unbelievers, they are complainants. Ọ̀pọ̀lọpọ̀ wọn àwọn aláìgbàgbọ́ wọn jẹ́ ẹni tó máa ń kùn. Whatever God has done for them. Ohunkóhun yòówù tí Ọlọ́run bá ṣe fún wọn. They will still complain. Wọ́n á kùn ní ṣá. Like today. Gẹ́gẹ́ bíi tòní. God give us a very favorable weather. Olúwa fún wa ní ojú ọjọ́ tó dára. He didn't allow the rain to disturb. Kò fi àyè gba òjò láti dá wa láti di wa lọ́wọ́. But some people. Ṣùgbọ́n àwọn kan. They already complaining now. Wọ́n á ti máa kùn báyìí. Say where this shining sun? I don't expect this sun to be so. I'm feeling the heat already. Why this sun? It's too much. It will have been cooler than this, and so on and so forth. If there is rain, they will say, oh, why this rain? This time around, always. They always complain. They are never contented. But we children of God, we know that we are, God expects us to be to appreciate Him in all things, like the Bible says, give in all things. It says, give thanks. Gẹ́gẹ́ bí àwọn kan wà tí jẹ́ pé tí òòrùn bá ràn jù wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa kùn pé kí ló dé tí òòrùn yìí bẹ̀rẹ̀ sí ó ti tara ju ó ti pọ̀ ju kí ló dé tí òòkò fún wa ní ojú ọjọ́ tí ó tura tí òjò bá tún rọ̀ wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní máa kùn pé olúwa kí ló dé gan-an tó jẹ́ pé òjò ní gbogbo ìgbà ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwa ọmọ Ọlọ́run a máa nìtẹ́ lọ́rùn ní gbogbo ìgbà. We as children of God. Àwa tí a jẹ́ ọmọ Ọlọ́run. He expects us to bless him always. Ó ń retí lọ́wọ́ wa pé kí a máa fi ìbùkún fún ní gbogbo ìgbà. He expects us to give praise unto him always, all the time. Ó ń retí wípé kí a máa fi ìbùkún fún òun ní gbogbo ìgbà àti ní gbogbo àkókò. He expects us to appreciate him, to give thanks unto him in all things. Ó máa ń retí wípé kí a fi ọpẹ́ fún òun ní gbogbo ìgbà àti nínú ohun gbogbo. Because today. Torí pé lónìí. He is the one that makes us to possible to gather together before him, to bless him, to give thanks unto him, and as well make our request known unto him. It is his mercy that have done it, not the power, the power of man, no, but God. And therefore, today he expects to show up in our life, in our family, in our ministry, in our work, in our business, in every facet of our life, and likewise concerning this our dear country Nigeria. Torí pé Ọlọ́run retí wípé ká fi ìmọ̀re fún òun lórí ohun gbogbo torí pé ohun gbogbo tí ó ṣe òun fúnra ẹ̀ ni ó ṣe ó sì retí pé ká fi ìbùkún fún òun ká fi ọpẹ́ fún òun ká fi ìyìn fún òun lórí ayé wa lórí ẹbí wa àti lórí ohun tí ó ti ṣe ní orílẹ̀-èdè wa. Why? Kí ni ìdí rẹ̀? Because the Bible says the Lord is great. Bíbélì wípé Ọlọ́run wa tóbi jọjọ. Is he not great? If you know that the Lord is great. Tí o bá mọ̀ lótìítọ́ pé Olúwa tóbi jọjọ. And that he is our God. Àti. Òun ni bàbá wa. He is our all. Òun ni ohun gbogbo fún wa. We need to appreciate him the more this morning. A gbọ́dọ̀ fi ìmọ̀re wa hàn sí jù báyìí lọ lónìí. Because I want to let you understand that you are here this morning by the ordination. Mo fẹ́ kí òye yìí kó yí ọ wípé ó wà níbí nípa ètò. You manipulated to be here. That is, you are not coerced or forced to be here. A ò fi tipá mú wa wípé ó di dandan pé a gbọ́dọ̀ wá ń bí. A ò fi tipá tì wá láti mú wa síbí. He has brought you here this morning. Òun lẹni náà tó mú wa síbí ní òwúrọ̀ yìí. And for a purpose. Fún ìdí kan. And what for? Kí ni ìdí yìí? To do us good. Láti ṣe wá ní rere. To do me good. Láti ṣe mí ní rere. Likewise our family. Bákan náà ni àwọn ẹbí wa. And this country as well. Àti orílẹ̀-èdè yìí bákan náà. If you know that the Lord is great. Tí o bá mọ̀ pé Olúwa tóbi jọjọ. And that he has done you good. Tí o sì mọ̀ pé ó ti ṣe ọ́ lóore. And that he has brought you here today for a purpose. Tí o sì mọ̀ pé ó mú wá síbí fún ìdí kan pàtàkì. Rise on your feet. Dìde lórí ẹsẹ̀ rẹ. Our time is fast spent. Àkókò wa ti lọ. The prophetic choir has led us. Àwọn akọrin aláṣọ tẹ́lẹ̀ wọ́n ti darí wa. And that is exactly
What God expressed from me and from every one of us. Ohun ti Olorun si reti ni owo mi ati ni owo enikan kan wa ni eleyi. Who does says a lot? Bayi ni Oluwa wi. My children. Eyan omo mi. This morning. Ni owuro yi. I want to save souls. Mo fe gba okan la. I want to deliver. Mo fe da awon eniyan nide. I want to do great and mighty things. Mo fe sise ami ise agbara to lagbara. But ṣugbọn bless me. Eyin mi. As you bless me. Bi e se yin mi. I will bless you in return as well. Emi na yo buku fun yin ni imupadabo si re. Say Lord of hosts. Be ni Oluwa wi. Peace be unto you. Alafia ni fun yin. Do you get the message? Nje oro na ye wa bi. Are you? If you know that the Lord has done you good. Ti o ba mo pe Oluwa ti se onire. He is your defense. Thanks to him right now. Fi ope fun oruko re bayi. Let's begin to appreciate him. E je ka bere sinima yin ka fi mole wa mo. Let's begin to appreciate him. E je ka fi mole wa mo si. From the bottom of your heart. Lati inu okan re wa. Don't be a complainer like the unbelievers. Ma se ma kun gege bi awon lai gbagbo. Unbelievers, are you to complaining? Awon lai gbagbo ni gbogbo igba ni won ma kun. Unbelievers are complainants. Awon lai gbagbo won ma kun won ma saroye ni gbogbo igba. But we children. Sugbon awon omo re. We people. Awon eniyan re. He says. O wi pe. Give thanks. Fi ope fun mi. Give thanks. Fi ope fun mi. Bless him. Yin mi. Let's appreciate him. E je ka bi mo le wa han si. And the more you bless him this morning. Bi ase yi ni owuro yi. The more he shall be blessed. The more he shall be blessed. Awa na yo je labuku fun. The more you bless him this morning. Bi o ba se yi to. The more he shall be blessed. Be na ni yo se buku fun to. Physically. Ni patara. Materially. Ni pato win ni. In all areas of our life. Ni gbogbo na ye wa gbogbo. Let's appreciate him. Eje ka fi mole wa han si. Ra kore ka siri ko. Ore ka kore ka sairi ko jugo bi sida sida. Ore ka siri ko jugo bi sida. Ra kore ka sairi ko jugo bi. Let's appreciate him. Let's appreciate him. Eje ka fi mole wa han si. Let's give glory to his holy name. Eje ka fi buku oruko re mimo. Let's give glory to his holy name. E je ka fi ogo fun oruko re mimo. Let's appreciate it. Let's appreciate it. E je ka fi mole wa han si. Rafuri ka sairi ko sugro ka shiri ko sugro. Aha. Beni. Aha. Beni. Ore ka siri ko sugro mi shida ba. Rafuri ka siri ko sugro mi shida. Rafuri ka siri ko sugro mi shida. Aha. Thank you, Jesus. Jesus o se. Thank you, Jesus. Jesus o se. Thank you, Jesus. Jesus o se. Ore ka pairi ka sairi ka shida ba. Ore ka sairi ko sugro mi shida ba. Rafuri ka siri ko sugro mi shida ba. Rafuri ka sairi ko sugro mi shida ba. Ore ka siri ko sugro mi shida ba. Ore ka siri ko sugro mi shida ba. Ore ka siri ko sugro mi shida ba. Rafuri ka siri ko sugro mi shida ba. Rafuri ka siri ko sugro mi shida ba. Ore ka puri ka siri ko sugro mi shida ba. Rafuri ka siri ko sugro mi shida ba. Ore ka siri ko sugro mi shida ba. Ore ka siri ko sugro mi shida. Shiri ko sugro mi shida. Ore ka siri ko sugro mi shida. Ore ka siri ko sugro mi shida. Rafuri ka siri ko sugro mi shida. Rafuri ka siri ko sugro mi shida. Ore ka siri ko sugro mi shida. Rafuri ka siri ko sugro mi shida. Ore ka siri ko sugro mi shida. Ore ka siri ko sugro mi shida. Ore ka siri ko sugro mi shida. Rafuri ka siri ko sugro mi shida. Rafuri ka siri ko sugro mi shida. Ore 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 ka siri ko sugro mi shida. Hey, Jesus name we pray. Probably you are here for the first time. Ah, boy, you're still here. And you don't understand what we are doing. Ati boya o
yo nti a se gogo ti le yi o. They begin to complain. O wa bere sini kun. Saying. Wi pe. Ah, is it that Thanksgiving always? Se ope nikan la ba ma se ni loni. All the ministration of the choir. Ise ran se awa korin. It's based on Thanksgiving. Ope ni. Likewise, we have been led to thank God again. Bako na won tun dari wa pe ka tun ma dupe lowo Olorun. Won't you pray? Se o ti e ni gbadura rara ni. But one of the sins of end time is unthankful. Okan lara awon ese igbake yi o na ni ese ile dupe. Among the sins of end time as the Bible prophesied. Nigbati lara awon ese ti Bible so asatele re o na ni ese ilope. That people will be unthankful. Wi pe awon eniyan won o je alai lope. That is, they will not appreciate God. Won ko ni le fi imore Olorun han. They will always complain. Won ma kun ni gbogbo igba. See, out of 10 things that I asked from him. Ipe laarin ohun mewa ti mo bere lowo re. They are done only 7. Meje pere lo ti e se. When he do the ministry, then I will thank him. Nigba to ba se meta to ku ma wa dupe. But for now. Sugbon lowo lowo bayi. There is something like that. Ko sayo pe. It is God that is saying that we should thank him right now. Olorun wa lo soro fun wa lo ba wa soro pe ki a dupe ki a yin ohun lowo lowo bayi. Not me. Ki se mi. Because that is his food. Tori pe ounje re ni eleyi. He appreciates our donations, our contributions, our tithe and offering and all the rest. But we are the one that will spend the money. God doesn't spend money. O fi more han si ope wa fun ore wa ti a n gbe sile ida mewa wa sugbon awa la ma nawo yi ki se Olorun fun ara e lo ma na. He wants us to give sacrifice of praise. O fe ki a fohun ni ebo ope wa. The sacrifice of thanksgiving. Obe ebo ope wa. Ah, who does say the Lord? Bayi ni Oluwa wi. My children. Eyan omo mi. Who back? Don't allow the devil to cheat you. Ma se fi aye gba satani lati re yin je rara. As you bless me this morning. Bi e ba se fi ibukun fun mi ni owuro yi to. In my mercy. Ninu anu mi. I will do great and mighty things in your life. Ma se ohun la lagbara laarin yin. I promise you. Mo se ileri yi fun yin. Don't allow the devil to cheat you. Ma se fi aye gba satani lati re o je. Zero your foes. Be di Oluwa wi. Peace be unto you. Alaafia ni fun yin. I believe you get the message. Ṣé ọ̀rọ̀ yìí ó yé wa bí? Let's appreciate him once again. Ẹ jẹ́ ká fi ìmọ̀lẹ̀ wa hàn sí lẹ́ẹ̀kan sí i. Over your life. Over your family. Lórí ayé rẹ àti ẹbí rẹ. Over your business. Lórí okòwò rẹ. Your ministry. Rise over this nation. Àti lórí orílẹ̀-èdè yìí. Let's appreciate him. Ẹ jẹ́ ká fi ìmọ̀lẹ̀ wa hàn sí i. Thank you. Jeez. Thank you. Orika porika sairi ko tu bi sida. Ya porika sairi ka sida ba. Aha. Thank you. Yes, Oshé. Thank you. Yes, Oshé. Thank you. Yes, Oshé. Thank you. Yes, Oshé. Aha. Beni. Aha. Beni. Oh yes. Oh yes. Beni. Oh yes. Beni. Oh yes. Beni. Not by power, not by might. Ki se ni pe pa tabi agbara. That you are alive today. So bi wa laye. It's just the mercy of God that has kept you alive. Yes. Nothing because of your prayers. Nothing because of your prayers that has kept you. But the mercy of God. And therefore, let's appreciate him the more. Let's give thanks unto him. Rakuri kasiri kasidaba. Ori kapori kasiri kosoko misidaba. Rakuri kasiri kosoko misidaba. Aha. Thank you, Jesus. Yes, Oshé. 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 Ori kapori kasiri. Orika pairika sairika sidika ba. Ereke purika sairiku suko musida ba. Aha. Orika pairika sidika ba. Orika pairika sairika. Aha. Thank you, Holy Ghost. Thank you, Holy Ghost. Emi Moshe. Thank you, Holy Ghost. Emi Moshe. Thank you, Holy Ghost. Emi Moshe. Thank you, Holy Ghost. Emi Moshe.
Rafurika Sairi Kosoko Musidaba. Thank you, Jesus. Yes, Roche. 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 Rafurika Sairi Kosoko Musidaba. In Jesus' name we pray. Amen. Open your eyes. Ela oju yi. Raise up your right hand. Egbe owo atun yi soke. He has given us a sword now. O ti fun wa ni ida bayi. To use. Lati lo. Two-edged sword. Ida oloju meji. Which is the word of God. Eleyi ti se oro Olorun. And you simply make this pronouncement. Else wa so oro yi. And you have to abide in it. E o si duro ninu re. Hurika siriko soko. Whether the devil liked it or not. Boye esu fe ni tabi o ko. Whether the enemy liked it or not. O ta fe ni tabi won ko. I will praise you. Emi yo yo. Say it. I will praise you. Emi yo yo. Whether the devil liked it or not. Be esu fe bi esu ko. Whether the enemy liked it or not. Bi ota fe bi ota ko. I will praise you. Emi yo yo. Now begin to praise him. Begin to praise him. Oh, yeah, praise him. Begin to praise him. Begin to praise him. Praise him, the man. Praise him. You will see what will happen now. As you praise him, I can assure you, the Lord will surprise you. The Lord will surprise you. I say the Lord will surprise you. Jesus name we pray. Amen. Put down your hand. Egbe owo yi sile. This morning. Ni owura yi. You win. God dwells in the praises of his people. E omo wipe ninu iyin awon eniyan re ni Olorun gbe. Where dwells in the praises of his children. Olorun gbe ninu iyin awon eniyan re. E o mo lowuro wi pe ninu iyin gan Olorun se kini to ngbe. You will surely know that the Lord dwells in the praises of his people. The Lord will demonstrate his power, his greatness in a mighty way. Olorun yo fi titobi agbara re, titobi ipa re ni ona ti o lagbara han laarin wa. This morning. Ni owuro yi. As according to that passage of scripture. Gege bi kika wa. Psalm 104:1. Iwori 104 ese kini. And according to the hymn rendered by the prophetic choir. Ati gege bi orin ti awon akore latosere ti ko. You will know that the Lord is great. E mo bi pe Olorun tobi jojo. Raise up your right hand again. Egbe owo atun yin soke lekan si. Say this after me. E ma wi eleyi se ni baba wa.
I will praise you. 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 Begin to praise him. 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 The Lord is great. Praise him. Give glory to his holy name. Give glory to his holy name. Oh yes, oh yes. Oh yes. Oh rika pai rika sidi kasida. Oh rika pai rika sidam. Oh rika pai rika sidam. In Jesus' name we pray. Put down your hand. You just find a space to take just one step forward. Just one step forward when I bid you go. Just a step forward. And you will know that the Lord is great. He will demonstrate his power in a big way. In a great way. Do you believe? One go. Oh, Rika, Pai, Rika, Pai, Rika. Oh, Rika, Pai, Rika, Siri, Kasidaba. Yes. Benny. Oh, Pai, Rika, Siri. Shai, Rika, yes. Benny. Yes, yes. Benny, Benny. Oh, yes. Oh, yes. Benny. Oh, yes. Benny. Yes, yes, yes. Benny. Oh, Pakorika Sairi Kasida. Aha. Benny. Oh, the Lord is great. The Lord is great. The Lord is great. Whatever you could not begin to do right now. Anything you could not before begin to do it. Anything you could not before begin to do it. Anything you could not before begin to do it. Yes, anything at all, anything at all. Oh yes. Deliverance is taking place right now. Healing is taking place right now. Great and mighty things. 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 Oh, I can see the Kosoko. See that, see that. Oh, Rika Pai Rika Siri Kosokro Kashidaba. Rakurika Siri Kosokro Kashidaba. Anything you could not before begin to do right now. Anything you could not before begin to do right now. Benny. Oh, Rika Pai Rika Siri Kosokro Kashidaba. Yes. Anything you could not be able to do it. Anything at all. Begin to do right now. Benny. Benny. Benny.
Benny. If God has touched your life in any area, if God has touched your life in any area, just rush to the front. Yes. Rakuri kasairi kusoko busidaba. Oh yes. Benny. You know that God has done something in your life. Oh my, we alone to show you. And you know it. Oh, si boda aloju. God has touched your life in any area. Alone to for to ayere ni gbogbo ona. Ni awon ona kan. Ni awon ona kan. Oh yes. Just rush to the front. Wasi waju. Oruka sairi kusoko ba, oruka shiri kusoko bside. Rakuruka sairi kusoko bside ba. Aha. Benny. Hurika sairi kusoko ba, kashiri kusoko bside. Aha. The Lord is doing wonder right now. Oluwa show yanu labayi. Through that praises. Nipa yi tati yi. Through that praises. Nipa yi. Oruka sairi kusoko ba, kashiri kusoko bside. Aha. Benny. Aha. Benny. Oh yes. Benny. Oh yes. Benny. Yes. Benny. You are receiving more now. O tun se akonse si bayi. You are receiving more now. E tun si ngba si bayi. You are receiving more. E ngba si bayi. You are receiving more. E ngba si bayi. As he has promised. Gege bo ti se ileri. That the more you bless him, the more shall be blessed. Bi gege ba se yin o tun na ni o won se buku fun yin to. Physically, materially, spiritually, in all areas. Ni patara, ni patemi, ni pato win ni ati ni gbogbo ona. Aha. Benny. Ore ka sai ko so ko bu. Thank you Jesus. Jesus Oshe. Thank you Jesus. Jesus Oshe. Thank you Jesus. Jesus Oshe. He has renewed our strength this morning. O ti so kun wa di otun ni owuro yi. He has renewed our strength. O ti so kun wa di otun. He has sharpened our spiritual life. O ti mu ki igbe aye temi wa ki o wa ni otun. He has sharpened our spiritual gifts. O ti mu ki gbogbo awon egun emi ninu aye wa ko di otun. Aha. Benny. Thank you Jesus. Jesus Oshe. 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 Aha. Yes, yes. Yes. Great and mighty things. Great and mighty things. Oh, la ti alagbara. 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 Aha. Ri ka kuri ka tari ba. Ni oruko Jesu Kristi Oluwa wa. Amen. Ejo awon kan wa to ye ko won ko picture dani. She ri bona o se so pe ka ma yin ohun yen. Awon kan wa to ye ko ye ko ma nche yin yen gan toko toko. There are some people here that they ought to have doing it wholeheartedly. Ibi ti mo wa wa yen ni baba wa nso fun mi. Where I was standing, God was telling me. O ni show ri me pe won ni ko ma yin ohun. That you know that we are asked to praise him. O ni kokan ti gboro ni. That the only thing is expected of from us is obedience. O ni bo se yin ohun yen bo se do bo do to do ta yo ta yo yen. Ohun si mo nse ise iyanu ninu o to fe ko n se ninu pictures yen. That as we are praising him, as we are appreciating him, dancing unto him, what we are expecting him to do concerning those pictures, he will begin to do it. Ejo, share it with us. I beseech you, as we are here, we have many heavenly hosts in our midst. Ba se ni Olorun yen, oba ti so operation lai lo obe, orin ka kiri laarin wa. As we are appreciating him, God gives it in our midst, doing operation without using anything. Olorun ni o je ini inu ini lo gbe o fun lara ni ini. His name is praised, he dwells in the praise of his people. Olorun ti se se agbara laarin wa o. He has done mighty works in our midst this morning. O ti ri teru teru pelu owo agbara nla. He has moved mightily in our midst this morning. O wa so
sọ fún mi ó ní ṣe orí mẹ́ pé kéèyàn gé ahọ́n ẹ̀gbẹ́ lásán kó máa gẹ́gẹ́ tamtitam kó máa dùn ó ní báwo ló ṣe máa rí. He was now asking me that when you begin to bite your tongue, how will you feel? Ó ní ṣùgbọ́n ní òun pa wá mọ́ omi ògbòdì nínú wa. That he kept us, that we, the water we are drinking, the dog goes well in our lives. Oúnjẹ ògbòdì nínú wa, oúnjẹ tá ń jẹ yìí. Even the food that we are eating did not go wrong in our lives. Atẹ́gùn yìí afẹ́fẹ́ tó ń fẹ́ kò ṣòwò òdì sí wa lára. Even the breeze that we breathe in goes well in our lives. Nínú ìyìn lọ lọ́rùn mi gbé. Our God well in praises. Nínú ìyìn lọ lọ́rùn mi wọ. My God well in the praises. Nínú ìyìn lọ lọ́rùn mi gbé. Nínú ìyìn lọ lọ́rùn mi wọ. Mo ti wọ àṣẹ nínú ìyìn lọ wọ. Mo ti wọ àṣẹ nínú ìyìn lọ wọ. Oh yes. Nínú ìyìn lọ lọ́rùn mi wọ. Nínú ìyìn lọ lọ́rùn mi wọ. Nínú ìyìn lọ lọ́rùn mi wọ. Oh yes. Nínú ìyìn lọ lọ́rùn mi wọ. Mo ti wá o. Àṣẹ nínú ìyìn lọ wọ. Yeah.
Amen. Father, in the mighty name of Jesus. Father, in the mighty name of Jesus. We thank you specially for the move of your power again this morning. Accept our thanks and praises in the name of Jesus. Father, you have been lifted up here again this morning. And you confirm that when you are lifted up, you change position of men by drawing them to yourself. Lord, I ask again, everyone here again this morning, do something unique again in our lives in the name of Jesus. Anything that is a challenge that you have touched today, let it not return back in the mighty name of Jesus. Father, from this morning, where every one of us is before getting here, let it not be up to the minimum for our life after now in the mighty name of Jesus. Let your blessing rest permanently upon our lives in the name of Jesus. Father, we are asking, as many that we represent here that are supposed to be here and they are not here, the blessing you have given unto us here, let it touch their lives wherever they are in the mighty name of Jesus. The agenda that is not your agenda, let it never manifest in our lives in the name of Jesus. Glorify yourself again in our lives in the name of Jesus. We are asking, your word say, he that asketh, receiveth. That thing that is a major problem in our lives, let them not go out of this place with us in the name of Jesus. The period of weeping is over in our lives in the name of Jesus. That sickness is terminated in our lives in the name of Jesus. That lack is turned to abundance in our life in the name of Jesus. Thank you, everlasting Father, for in Jesus' mighty name we pray. Clap for Jesus. Batewa for Jesus. Clap for Jesus. Batewa for Jesus. Clap for Jesus. Amen. Amen.